kò péré ẹ níbi Agúnrégé Ṣàǹtà lèmi ń jẹ́ o. Ọ̀rẹ́ rẹ ló rán mi sí ọ. Ọláìdé mọ̀mí dọ́bùdì ó ní Agúnrégé Ṣàǹtà bá mi kí ọ̀rẹ́ mi. Ó ní báńkì ọ̀rẹ́ mi àtàtà. Ó ní báńkì olólùfẹ́ mi. Ó ní èèyàn mi ni. Ó ní báńkì Adébísí mi o. Pọ́tébù mọ rírì rẹ ni. Ọ̀rẹ́ tí mọyì ọ̀rẹ́ ni Pọ́tébù jẹ́. Ó mọ rírì rẹ nítorí náà ló ṣe ní wá. Ọ̀rẹ́ rẹ Pọ́tébù ní Ọmọlára ó ti ṣàdóòrè yìí. Ó ní ó máa ṣe tẹ̀mí tire gbogbo lọ́lá Elédùmarè. Ó mọ rírì rẹ. Ó ní òní wá fọdún yìí ṣàṣemọ láṣẹ ọba mi Èdùmàrè. Ọmọ Adébísí o. Ọláìdé tún kì ọ́ gbalẹ̀ bàbá tó bí ọlọ́bọ lọ. Ó ní kì ọ́ gbalẹ̀ bàbá rẹ lọ. Ó ní máa kì ọ́ bí ológun ẹrú. Ó ní máa kì ọ́ bí ọlọ́gbọ̀n wẹ̀fà. Ó ní máa kì ọ́ bí ológun kẹ́kẹ́. Ó ní máa kì ọ́ bí ọlọ́gbọ̀n àfàjà. Òun ṣáà ní ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ wọn nílùú Ẹ̀gbá o. Ọmọ òun ni mò ń ké sí. Adébísí òun la kọ́dà o. Òun la kọ́dà o. Bí ẹ̀dọ̀wù ẹ̀ bèrè o. Òun la kọ́dà o. Adébísí o. Òun la kọ́dà o. Bí ẹ̀dọ̀wù ẹ̀ bèrè o. Ilé ọmọ wọn nílùú Òwò. Ọmọ Òwò Ajímúdà. Ọmọ Òwò Ajímúdà ni mò ń ké sí. Ọmọ Olówu Òdùrú o. Ọmọ Ajífẹ́gbé ṣeré. Mo náà mọ Ajífẹ́gbé ṣeré. Ṣé bọ́mọ Òwú kan kì í rárá àbí mẹ́nu kúrò ní tòun nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Òwò Ajímúdà mo ní òkú oríire tó ní o. Ọmọ Aróhùn jẹsẹ̀ kẹ́yọ̀yọ̀ mo ní ọmọ Aróhùn jẹsẹ̀ kẹ́yọ̀yọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Bí ilé bá sọ ni ṣe bí àwọn làwọn wò nílé bàbá rẹ̀. Ọmọ Òwò Òdùrú mo ní òkú oríire tó ní o. Ọmọ Òwú kan kì í rárá àbí mẹ́nu kúrò ní tòun nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ní nílé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ wọn nílùú Ẹ̀gbá o. Ọmọ Ẹ̀gbá níṣà bí agbóǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá o. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé nílé bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí ìran bàbá rẹ̀ ló rọ́ṣọ mọ́ọ̀dí gbàgbọ́n lọ́wọ́ òjò. Ẹni kúkúrò sí nílé. Ẹni pupa ọmọ bẹ́ẹ̀ ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọlára mo ní òtítọ́ ọdún yìí. Ó máa ṣe tẹ̀mí nínú owó. Mo ní nínú ọlá. Ẹ̀mí gígùn àìkú baálé ọ̀rọ̀ lọ́lá Elédùmarè ọba. Ó wà ní fọdún yìí ṣàṣemọ láṣẹ ọba mi Èdùmarè. Ọ̀rẹ́ rẹ Pọ́tébù mọ rírì rẹ ni. Ó mọ pàtàkì rẹ. Ó ní aṣọ ọdún mọ́dún o. Ó ní aṣoṣù mọ́ṣù. Ọláìdé